débi pé wọ́n fẹ́ ṣèkómọ ó bímọ fẹ́ ṣèkómọ wọ́n ń ṣe láláriwo ká máa sọ birthday tó ẹni tó bá ṣe birthday fún ọ̀tá wọn ni. ẹni tó bá ṣe birthday fún ọ̀tá wọn. ẹni tó mọ̀ wọ́n pé wọ́n ń ṣe ni pé wọ̀ wọ́n ni so ọ̀tá wọn lẹ́ni yẹn. kò sẹ́ni tí ó mọ̀ wípé kò kí ń pariwo kò kí ń ṣe birthday so ẹni tó bá padà á ṣe birthday fún ọ̀tá ẹ̀ ni tó ń wá ìṣubú ẹ̀ àbí nǹkan míì fún ni. ó dẹ̀ ti mà sí rí pé wọ́n ní wọn ò ṣọjọ́ òbí fún un wọn ń pariwo lé lórí ń ọjọ́ òbí ẹ kí ni wọ́n ṣe organize birthday fún ìgbà tó pé 60 ó dẹ̀ mọ̀ pé ìwọ ẹ̀ ni bàbá yẹn ṣọjọ́ òbí yẹn tán ló bẹ̀rẹ̀ àárẹ̀. sickness ẹ bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ n tó dẹ̀ fà ara ìdí ẹ̀ rè after ìgbà tó organize birthday fún wọn Síkírù Àyìndé Barrister ò lọ sílé direct ilé ẹni tó ṣe ẹni tó organize birthday fún wọn ni wọ́n lọ for complete 1 week ibẹ̀ ni wọ́n wà for complete 1 week ilé ẹni tá à ń sọ yìí lọ wà tí wọ́n ń kó oríṣiríṣi obìnrin fún wọn. ilé ẹni tá à ń sọ yìí. ilé ẹni tá à ń sọ yìí. so bí wọ́n ti inject nǹkan oríṣiríṣi sára àwọn obìnrin tá à ń sọ yìí ni ó yẹ Ọlọ́run ó yẹ nìyẹn after gba sickness tá à ń sọ yìí bẹ̀rẹ̀. the incident is like a slow poison pé máa pa díẹ̀díẹ̀ máa pa díẹ̀díẹ̀ ẹ̀mọ́ kí kọ́ máa kọ́ fún yàn lóúnjẹ oúnjẹ tí yàn láìkì jù. Yes, welcome to Feel Right TV. It's a good afternoon here in France. We are currently with Barrister, lovely son, Uncle Olashile, one of late Síkírù Barrister's son. Can you please introduce yourself to our Feel Right community? Orúkọ mi ni Ọláńṣílé Monsuru Balogun, ọmọ bíbí inú late Dr. Síkírù Àyìndé Barrister, the legend of and the creator of Fuji music. Yeah. Wow. So ní àwọn tí àwọn kan máa ní wọn ò mọ̀ yín ó ti pé at France ìgbà ọlẹ kúrò ní Nàìjíríà tẹ́ fi wá gbé ní France. I left Nigeria with my dad since 2010. 2010? 10, yeah. With your dad? With your dad. So come to depart lọ sí London. So mo dẹ̀ ní uncle mi kan bí báyìí, uncle Yomi. So mo ṣe wá bá wọn ní ibi báyìí nìyẹn. Okay. Because ara ti ń fún dájú pé àwọn lè má pẹ́ mọ́. Ara ti ń fún wọn. Báwọn lè má pẹ́ mọ́. Ṣé during that time ṣé wọ́n sick ni? Wọ́n sick ni. Okay. Na from àti kọ́kọ́ lọ sí India láti lọ ṣe operation náà tẹ́lẹ̀. Okay. So from India wọ́n ti wà medically okay. Okay. But later on wọn ò ní jẹun. So àwọn fi pé bóyá tó bá dé Nàìjíríà tó bá ti rí African food kankan bẹ́ẹ̀ àwọn African dishes wọn lè jẹun padà. So pàtó dé Nàìjíríà náà I think the first 2-3 days wọ́n jẹun dáadáa after àgbà yẹn wọn wá lè jẹun mọ́. Tètè lọ into details yìí ó dàgbà fast àwọn kan máa bèrè pé báwo ni sickness yẹn ṣe bẹ̀rẹ̀. Sickness yẹn bẹ̀rẹ̀ bí eré bí àwàdà ni. Bí eré bí àwàdà ṣé wọ́n lọ show ní mọ̀ bí àwọn kan kẹ́. Wọn ò lọ sí show àwa nílé. Okay. Èmi máa ń sóúnjẹ fún wọn nílé gbà tá wà nílé. Ẹ máa ń sóúnjẹ fún wọn. Wọn nílé bẹ́ẹ̀. So there was one particular time tí mo sóúnjẹ kan fún wọn wọ́n jẹun nǹkan báyìí ló wù mí jẹ yẹn òun mi jẹ wọn lè jẹ wọn kàn fọ ogun ni that same day mo ṣe ọbẹ̀ different type of ọbẹ̀ fún wọn fún about 3 different times níjọ́ yẹn wọ́n kàn fọ ogun gbogbo ẹ̀ ní orí ni wọn ò lè jẹun so lọ́ra gbá lọ́ra wo gbogbo ẹ̀ ń dé wọn ò lè jẹ gbogbo ẹ̀ ẹgbẹ́ láti mọ̀ pé something is wrong. So later wọn ò tún lè lọ toilet. So gbogbo oògùn Yorùbá tí wọ́n nílé àgbo kọ̀ọ̀kan bẹ́ẹ̀ wọ́n lò títò òyìnbó wọ́n lò wọ́n pa àwọn tí wọ́n close mọ́ wọn pa nǹkan báyìí ó ń ṣe àwọn gbá kan àwọn lè lọ toilet àwọn lè ṣe gbá àwọn lè ṣe àwọ̀ gbogbo táwọn yẹn náà prescribe fún wọn wọ́n lò bọ́ ṣe ń lò ikùn tóbi sí wọn ò lè lọ toilet. Wow.
So fortunately for us, Alhaji Buhari came visiting, which is his brother, Alhaji Buhari Oloto. Bẹ́ẹ̀ni Síkírù kí ló dé kí ló ṣẹlẹ̀ báyìí ló ń ṣe mí bọ̀dá kankan bẹ́ẹ̀ bí di ọ̀rọ̀ bó ṣe gbé wọn lọ sí hospital wọn ní Surulere ní Shita nìyẹn, Surulere which ní is Shita. Savannah Hospital ní Surulere. Bóyá débẹ̀ nìyẹn àwọn dókítà carry out gbogbo tó lè ṣe nǹkan bẹ́ẹ̀ ṣá wọ́n try láti flush ikùn wọn wọ́n rí gbogbo ẹ̀ ṣe successfully, but the doctor now affirmed to us that pé ọmọ need the operation pé intestine wọn ló block. Wow. So mo ṣe arrangement ẹ̀ tí wọ́n fi lọ sí India lọ́jọ́ náà nìyẹn. So èmi ṣì wà nílé mi ti tẹ̀lé wọn Alhaji Buhari lọ́tọ̀ lọ doctor Dadua náà lọ then doctor wọn náà ní Savannah Hospital wọ́n tó bí like 4 of them. Tó lọ sí India náà. Tó lọ sí India. So on getting there, so Alhaji Buhari believe pé n táwọn máa ṣe láàrin ọ̀sẹ̀ kan tí àwọn máa padà sí Nàìjíríà náà wáyé pa ó gbàtọ́ débẹ̀ ṣàwọn getting there ṣàwọn rí pé kò lè rí bẹ́ẹ̀ so àwọn náà dẹ̀kẹ́ wọ́n fáwọn family wọn náà lẹ́lẹ́ àti àwọn businesses wọn so wọn ní chance láti padà wálé so wọn wá wẹ́n tó close mọ́ which is èmi tí mo jọ mọ́ wọn gbà ẹ̀ lèmi náà fi lọ bá wọn ní India. Wow. So on getting there that first day mi ò rí wọn so the second day mo rí pé ó dàpọ̀ ti ṣe operation fún wọn so wọ́n wà ní intensive care unit níbẹ̀ so èmi dẹ̀ ti lọ gba hotel mo lọ gba hotel síta so màá wá wò wọ́n màá lọ padà bẹ́ẹ̀ so from there wọ́n transfer wọn sí inú private room so èmi náà check out hotel mo lọ bá wọn ní private room àjọ wọn wà bẹ́ẹ̀ wọ́n ṣáà wọ́n jẹun but gbogbo oúnjẹ wọn lè jẹ dáadáa náà because àwọn oúnjẹ India bóyá èèyàn lọ ra àwọn fast food wọn McDonald's kankan bẹ́ẹ̀ fún wọn níbẹ̀. but nísìnyí wọ́n ti bẹ̀rẹ̀ sí jẹun díẹ̀díẹ̀. wọ́n jẹun díẹ̀díẹ̀ but wọn ò lè jẹun dáadáa. Wow. So mo sọ pé ẹ̀sà bóyá torí àwọn oúnjẹ yín tí màá rí jẹ oúnjẹ Nàìjíríà nǹkan bẹ́ẹ̀ n tó fà á ní nǹkan bẹ́ẹ̀ pé tábà dé Nàìjíríà nǹkan bẹ́ẹ̀ ṣá. So luckily for us a check àkó ní operation gbogbo operation tó ṣe fún wọn ó ti normal everything only medical health wa okay but according to the doctor then wọ́n sọ fún gbà pé bàbá ẹ̀ ò ń ṣe èèyàn lásán this man is not pé ó ti kú ó tún jí padà ni. pé wọ́n ti kú wọ́n tún wá jí padà that is resurrection. Resurrection ó jí òkú padà so along the line ìgbà tó jí yẹn náà wọ́n sọ pé ọlá torí ọlá lọ́wọ́ ń pè mí mo ní sá ó ní ṣe pé mo ti kú àwọn yẹn wá ń ṣòkó àwọn pé àǹkárá báyìí lọ mú ní tí everybody tó ń take part possible sí ń sọ mọ́nà ẹ̀sà àlá ni tẹ́ ńlá yẹn pé ẹ̀yin rèé pé kò sí ohun tó ṣe yín kankan mẹ́rin ọwọ́ rẹ̀ pé mo ń lálàá ní àbí ọ̀dí òkè bẹ́ẹ̀ lọ ọ̀n ti gbà tó kú lèmi náà ṣe mọ́ àwọn gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ wọ́n ti rí gbogbo tó máa ṣẹlẹ̀ after wọn. You keep on saying it ṣe mo bóyá sọ fèmí gbà yẹn ó dàbí gbà rẹ pé ṣe mo kọ́ sùn sí kọ́ wá jí kọ́ wá máa sọ̀rọ̀ fèmí mi àbí nípa bóyá àwọn tó rí lójú àlá ló ń sọ fèmí but reality ni gbogbo tó ṣẹlẹ̀. Wow. dàbí wọ́n ti rí before ọ̀rọ̀ tó kọ́ ti mọ gbogbo tó máa ṣẹlẹ̀ lẹ́yìn wọn. He knows everything. tí ẹ máa sọ̀rọ̀ tẹ́ mọ̀ kí ibi tẹ́ ń sọ lọ ẹ̀ nígbà tẹ́ wá rí wọn ẹ wá advice wọn pé bí oúnjẹ tí. Exactly pé so ipe tẹ́ bá dé Nàìjíríà kọ bẹ́ẹ̀ pé tẹ́ bá ti rí oúnjẹ yín tẹ́ bá ti rẹ́bà tẹ́ ti rámọ̀là ẹ ti rí nǹkan bẹ́ẹ̀ pé ẹ máa jẹun nǹkan bẹ́ẹ̀ wọ́n ní okay so luckily for us we were discharged there then a padà sí Nàìjíríà. So the first 2 days wọ́n jẹun wọ́n jẹ normal after àgbà ìgbà ọ̀kan tún jẹun normal ni àṣàwà lọ hospital medically is okay kò sí nǹkan tó ṣe wọ́n mọ́ wọ́n lọ ṣe scan everything is perfect kí ló wá dé bí ó ṣe tún di a ní ẹ̀gbọ́n kan náà nígbà yẹn náà ní Germany he's working in a very big hospital ní Germany
nígbà yẹn ẹ̀gbọ́n Isa Jamani la máa ń pè wọ́n. So bí ẹ náà ṣe come into that scene gbà yẹn which is ẹ̀gbọ́n mi Moruf ìyẹn wà ní Dublin sí ló try láti get in touch pẹ̀lú ẹ̀gbọ́n yẹn Isa pa ẹ̀gbọ́n hospital ẹ ti ń ṣiṣẹ́ bá lẹ fẹ́ help popsi nǹkan kan bẹ́ẹ̀ pé situation wọn ò change nǹkan kan bẹ́ẹ̀ wọ́n hospital wọn ò lè jẹun nǹkan bẹ́ẹ̀ so bí ẹ̀gbọ́n yẹn náà ṣe Isa Jamani bí òun náà ṣe kọ́ mi ní pé ẹ̀sà ẹ máa bọ̀ lọ́sítù gbogbo tó bá ń ṣe ní Jamani gbogbo ẹ̀ lọ́ máa ṣe tán fún ara yín lọ́ máa ṣe fún yín bẹ́ẹ̀ nǹkan bẹ́ẹ̀ now a ṣe tún gbé àgìgì tó visa lọ sí kinní nǹkan bẹ́ẹ̀ wọ́n ṣe torí Nigerian passport làájì ń lò normally on American passport but bí àwọn fẹ́ gba visa sórí American passport wọn so àṣà lọ get visa náà ní embassy Germany embassy ní via ń bẹ̀ báyìí tún di èrò Germany yẹn báyìí débẹ̀ náà nìyẹn wọ́n ṣe everything wọ́n admit wọ́n sí hospital yẹn wọ́n ṣe normal everything náà medically wọ́n ṣe everything is okay but oúnjẹ yìí náà ni you couldn't able to eat náà. wọn ò lè jẹun. wọn ò lè jẹun náà wọ́n bá ti wọ́n jẹ bá kàn máa fọwọ́ gun ni àrùn sí wọn. tí ṣá ibẹ̀ náà so popsi fẹ́ máa gbàbẹ̀ lọ sí America where àṣẹ mi ò ní visa America gbàtẹ́jẹ̀ tí wọ́n á Germany visa tẹ London tèmi ti deal so doctor wa advice wọn pé wọn ò lè travel ipe medically o you are 100% okay pé n tó wá ṣe n tó kù àwọn ò mọ̀ but medically you are okay. That means doctor ní medically scientifically àwọn ti check wọn kò sí nǹkan kan tó rí. kò sí nǹkan kan mọ́ bó ṣe ń gbàtọ̀ ló ń gbàtọ̀ ló ń gba everything ló ń ṣe scanning gbọ́n ló ṣe scan ṣe everything is perfectly okay. Everything is okay but kó jẹun yẹn ni problem. ẹni tí ó bá dẹ̀ jẹun báwo ló rí ara ẹ̀ ṣe fẹ́ yá. Strength wọn ò lè ní strength. So doctor ṣáà advise pé kó má travel more than 6 hours. He wanted to go to his home in America. So but she decided pé we ká máa lọ sí ọ̀dọ̀ ìyàwó wọn ní London which is ọ̀dọ̀ mọ́mí Dan. bó ṣe ń lọ bá wa look ọlá mi fẹ́ kó padà sí Nigeria for now until tí bá wà okay ṣé wàá dó ní Germany bíbá yìí ni so mo dẹ̀ ojú bọ̀dá Isa yẹn òun náà ìyá òyìnbó ló fẹ́ ìlú òyìnbó mo ti gbé London rí dáadáa so mo máa it takes wípé èèyàn fẹ́ máa gbé pẹ̀lú èèyàn pẹ̀lú òyìnbó kò possible ló máa easy bẹ́ẹ̀ mo ní bọ̀dá Yomi kọ́ ẹ ṣe kó jẹ́ get bọ̀dá Yomi ní France bí a kì í máa bọ̀ ní France kọ̀ọ̀kan bẹ́ẹ̀ ṣáà so mo try láti get pẹ̀lú ọkọ Yomi nìyẹn ọ̀gẹ́tì àwọn náà má bọ̀ ẹ̀sà ṣé everything máa wà okay ṣe máa ríṣẹ́ ṣe máa gbẹ́ bọ̀dá Yomi ní look tó bá ti dé yàn bá ti dé lóyìnbó ìwé lè máa kọ́ wá pé kì í ṣáà máa bọ̀ pé àwọn atọ́ mi sí ọ̀nà bí everything ṣe máa wà okay ṣá so mo fi dèrò France láti 2010 so popsi lọ sí London after gbàrẹ́ London at 3 days after èmi wá sí France. And the reason tí ẹ fi lè tẹ̀lé wọn London ni pé. My visa expired when we. Yes because àwọn èèyàn ní láti mọ̀ your visa expired so kí ló wá ṣẹlẹ̀ nígbà tí popsi wá dé London. Yeah, but when I did London, the same thing happens. But later on, I think for about a month after, wọ́n bẹ̀rẹ̀ sí jẹun. Ó bẹ̀rẹ̀ sí jẹun ní London yẹn náà. Wọ́n bẹ̀rẹ̀ sí jẹun bá padà. Àlàáfíà ti dé padà. Okay. So a lot of people wá kí wọn gba àwọn fans wọn wá kí wọn Ọ̀tọ̀lówó, Alhaji Ọ̀tọ̀lówó ní London, bàbá ọmọ bẹ́ẹ̀ lọ. Uncle Yinka, Shuti, gbogbo wọn bẹ́ẹ̀ a lot of his fans. As of that time, ṣé any Fuji artist wá kí wọn as of that time? Presently, then I don't know. I'm in France, so mi lè sọ tí bá mọ̀. Mi ò lè sọ, but nípa àti Nigeria, a lot of them came. Wasiu Ayinde came once. Once, yeah. Alhaji Kollington Ayinla, he came as well. Pasuma came. Obesere came, Saheed Osupa came, Wasiu Sulalao came too.
so àwọn few tí mo lè rántí nìyẹn. Rántí, okay. So a lot of them came. Okay. Yeah. Okay. So ẹ ń sọ London yẹn gba ẹni tí wọ́n bẹ̀rẹ̀ sí ń jẹun, àwọn èèyàn wọ́n bẹ̀rẹ̀ sí ń kí wọ́n bẹ̀rẹ̀ sí wọn. jẹun So kí ló wá so ṣẹlẹ̀? àlàáfíà ti ń dé. So later I think something happened ní òru ọjọ́ kan bí wọ́n from orí bed wọ́n jábọ́ sí ilẹ̀. From orí bed. Okay. Wọ́n jábọ́ sílẹ̀. Okay. So bọ́ irọ́ ṣọlọ sí hospital ní. Ní London? Ìgbà tó dé hospital ni wọ́n give up. Wow. So ní London hospital yẹn ni wọ́n wá finally Give up. But ó ní nǹkan tí mo fẹ́ béèrè, during all this trial tí ara wọn yà, ṣé wọ́n try oògùn ìbílẹ̀, local medicine? Gbogbo àyẹ̀ náà try mọ̀ before ìgbà tí sickness ẹ̀kọ́ bẹ̀rẹ̀ tí wọ́n lè lọ toilet lọ try àwọn oògùn ìbílẹ̀ yẹn. So after that time kò sí tó jọmọ́. Because why tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé Africa wọ́n máa ní tí èèyàn bá ti lọ sí hospital tí doctor bá wò tí kò bá pé kọ́ wo spiritual way pastor or something, is there anything like maybe kọ́ lọ pastor lọ church or something like that? Ṣe gbígbà yẹn sípò ìdìbò lọ́ba fọ̀hún kẹ́ kò tí ẹ̀sẹ̀ tó wò kan lọ́bẹ̀ àmọ́ him himself doesn't know anywhere. Ọlọ́run bá ń gbọ́ but tí ẹ bá sọ ilé fún ayé fún àwọn ayé wọ́n máa bí pé ìsọkúsọ lè ń sọ kò tí ẹ̀ wo débẹ̀ dépò kó máa wo pé bóyá èèyàn kan ń ṣe òun. He never thought ògbólódé ogun bẹ̀rẹ̀. Because ó ní nǹkan ló máa pààyàn. So definitely ẹ ti lo medical. Medically it was 100% okay. But nǹkan dẹ̀ ń ṣe wọ́n. Nǹkan dẹ̀ ń ṣe wọ́n. So definitely something was behind it tí èmi ò fura sí táwọn náà ò fura sí tí gbogbo àwọn tó wà lára ló ò fura sí. So now tí ẹ ti wá gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí kí wá ní final conclusion yín? Ṣe ti rí gẹ́gẹ́ bí ọmọ Yorùbá and as a Muslim tí kò bá ṣẹlẹ̀ sẹ́dá ọmọ ní àmúwá Ọlọ́run ni àsìkò tó lóòótọ́ àsìkò tó but to me something is behind it. Because gẹ́gẹ́ bẹ́ẹ̀ lọ ṣe ń béèrè lọ́wọ́ mi ìgbà tí wọ́n bá ti lọ sí hospital tó ń sọ pé medically ó wà okay tẹ́ bá mọ medical system Indian Fortis Hospital is the biggest. Yeah. It's not even one of the biggest. It's the biggest hospital in India. Ibẹ̀ náà mo pàdé Chief Justice Akure náà ní year náà. Táwọn náà wá ṣe project everything went successfully for everybody tó wá bẹ̀. Ṣàṣàlẹ̀ tó wá síbẹ̀ tí ó gba ìwòsàn. So akó ń bẹ̀ yẹn a tún lọ sí apàdà sí Savannah Hospital ní Surulere. From Surulere a tún lọ sí Germany. Tẹ́ bá wo system Germany tẹ́ wo hospital bíbá yìí ti France náà ìbàdàn gbà tí mo dé France náà mo ẹ̀ṣẹ̀ mọ ti France but Germany náà they are number one, everybody knows. So medically ẹ ti wà okay wọ́n ṣe gbogbo test wọ́n ṣe lójoojúmọ́ ni. Ojoojúmọ́ ni pé kí ló dé kí ló lè ṣẹlẹ̀ intestine everything ni kí ni ó ti lọ gbogbo àwọn ti lọ toilet fún ara wọn so kí ló adé tó lè jẹun. Àwọn ọ̀rẹ́ any traces of poison something like that. Mi ò rí any traces of poison. Anything. Wow. So during that time tí ẹ̀yin wá pẹ̀lú wọn ní Germany. Okay. Kò sẹ́ni Fuji artist tó wọ plane kó wá kí kó wá rí wọn. Nobody came. Nobody came. Wow. It's so painful.
ẹ̀gbọ́n ṣe ní tẹ̀ ní question kan tí àwọn èèyàn ní ká bí most of our followers wọ́n ní àwọn gbọ́ pé dáàdi yìí ò ń ṣe birthday ṣé òótọ́ ni. Alhaji ò ń ṣe birthday o torí ẹ̀ tẹ́ bá wọnú Bariat 40 orin lásán ló fi kọ ẹ lè rí Alhaji kó organize any party to the extent pé ẹ̀gbọ́n mi kọ báyìí wà Almaroof ní Dublin òun nìkan ló máa ń ṣe birthday ẹ̀ nígbà yẹn every year tó bá fẹ́ ṣe birthday báwo máa ti sọ fún dáadáa máa kún un lé fún ni wọ́n máa lọ sóòtẹ̀ pé ilé lẹ fẹ́ lò wọ́n máa kún un lé nítorí birthday yẹn wọ́n máa kún ní ilé wọ́n máa lọ sóòtẹ̀ nítorí bẹ́ẹ̀ lè pé so wọ́n tún máa ń ṣe bọ̀ kó má dà pé wọ́n stop àká má ṣe tó ń wà ọ wá pò àjọ kan pé kò tẹ̀ sí ìkànnú yìí tó jọ mí rárá pé ṣe rí mi kí n ṣe bẹ́ẹ̀ dèrí ni ẹ láìka ariwo ṣá nǹkan bí ariwo òun ò fẹ́ tó bá rí pé iṣẹ́ tóun ń ṣe tẹ́ bá wọnú ábọ́ọ̀mù kan tí wọ́n kọ ní 80s òkìkí tí mo ní ìyóyì tó Èdùmàrè bá mi wá mí sí tí Popsi bá jáde tó bá jáde nígbà yóò sọ pé òun wó kìkì bọ̀ tó bá jáde tẹ́rọ bá ti pọ̀ jù báyìí ní ọlọ́ọ̀bá irú òkìkí wo ló fún mi ìjọ ọlọ́ọ̀bá jọba ń gbà ọlọ́ọ̀jọba ń dínkù ó ti pọ̀ jù kò ń ṣe èèyàn aláriwo because ìgbà tó kéré ó lé ìgbà tí wọ́n fi kú tó fi ń padà so wọ́n ń ṣe nǹkan aláriwo fún wọn mọ́ èèwọ̀ wọn ni ó lé ìgbà tí wọ́n kú the last time yẹn lọ́ fi sọ wọ́n ní dúró jayé tó fi dúró so anything ariwo wọn kì í ṣe fún wọn mọ́ débi pé wọ́n fẹ́ ṣèkó mọ́ ó bí mo fẹ́ ṣèkó mọ́ wọ́n ń ṣe láláriwo ká máa sọ birthday so ẹni tó bá ṣe birthday fún ọ̀tá wọn ni ẹni tó bá ṣe birthday fún ọ̀tá wọn ẹni tó mọ̀ wọ́n pé wọ́n ń ṣe ni pé wọ̀ wọ́n ni so ọ̀tá wọn lẹ́ni yẹn but ẹni tó bá ṣe birthday fún Síkírù Àyìndé Balógun ó mọ̀ pé èèwọ̀ ẹ̀ ni ọ̀tá ẹ̀ ni kò sẹ́ni tí ó mọ̀ wípé kò kí ń pariwo kò kí ń ṣe birthday so ẹni tó bá padà á ṣe birthday fún ọ̀tá ẹ̀ ni so ń wá ìṣubú ẹ̀ àbí nǹkan míì fún ni. wow but ó ní nǹkan tí mo fẹ́ béèrè ṣé apart from ṣé ó nígbà kan tó pè é tán ní wo reason tí mo fi lè celebrate birthday yìí ṣé nǹkan wà ní díẹ̀. òun náà ni mo ń sọ fún yín pé ìgbà tí ẹ̀gbọ́n mi Almaroof yẹn bá ṣe birthday every year ń gbà yẹn wọ́n pọ̀ àpà kò tẹ̀ sí kankan ní tó jọ mí lọ́fíìn sọ̀rọ̀ ẹ̀ ń jọ yẹn kò sí nǹkan ní pé ẹ rí pé mi ò ń pariwo ni mi kì í ṣe birthday tí bá máa ṣe orí abọ́ mi orin ni mo ti máa kọ́ ibẹ̀ ló ti mọ̀ anything ariwo mi ò gbọ́dọ̀ ṣe èyí ìgbà tí ẹṣẹ́ mo yẹ ìgbà tí mo wá tí mo padà ní tí wọ́n fi ń ṣe nǹkan àwọn kíní fún mi mọ́ tó fi sọ pé wọ̀ mí ni so láti kékeré mi ni mi kì í ṣe so ẹnikẹ́ni tó bá ṣe ọ̀tá mi ni after ìgbà tó organize birthday fún wọn Síkírù Àyìndé Barrister ò lọ sí ilé direct ilé ẹni tó organize birthday fún wọn ni wọ́n lọ for complete 1 week ibẹ̀ ni wọ́n wà. For complete 1 week ilé ẹni tá à ń sọ yìí lọ wà tí wọ́n ń kó oríṣiríṣi obìnrin fún wọn. ilé ẹni tá à ń sọ yìí. nílé ẹni tá à ń sọ yìí. so bí wọ́n ti inject nǹkan oríṣiríṣi sí ara àwọn obìnrin tá à ń sọ yìí ni ó yẹ Ọlọ́run ó yẹ nìyẹn. after gba ẹni sickness tá à ń sọ yìí bẹ̀rẹ̀ wow kó máa kóbìnrin fún yàn. bí the incident is like a slow poison pé máa pa díẹ̀díẹ̀ máa pa díẹ̀díẹ̀. wow. lẹ́mọ̀ kí kọ́ máa kọ́ fún yàn lóúnjẹ oúnjẹ tí yàn láìkì jù. wow so since that time up to date tẹ́ bá watch most of the program tí Alhaji Ashanti Shole ti ń ṣe full remembrance wọn at least the recent one ta ṣe ní Paris nsìn báwo lẹ ṣe feel
tẹ́ bá wà ní such gathering pé wọ́n remember daddy yín. Wow. Wàrà fáńdà ọmọ Kánò Àléyà gẹ́gẹ́ bí Mùsùlùmí ṣe máa ń wí. Ṣé rí ilé ayé yìí, first of all, mo kọ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn. Gbogbo tó ń ṣe London, tó ń ṣe l'Amẹ́ríkà, tó ń ṣe fancy báyìí, mo dúpẹ́ lọ́wọ́ everybody. Then the most important thing ilé ayé yìí, ṣé rí tí wọ́n bá ti lọ pọ̀lọ́jì kí wọ́n ṣe dáadáa. Èmi lè pe dáadáa tí Dr. Sikiru Ayinde Barrister tó ṣe sílẹ̀ ni ó ń gbà ẹ́. That's my belief, because òun náà kọ lórí ó ní àtúbọ̀tán òun ló dájú ká fi ikú tèwé tàgbà ẹgẹ bẹ́ẹ̀ ń tẹ ó dákun má gbàgbé àwa ìlà yìí aláwòrán ṣe tí inevitable ọba ń ṣe láyé kí òun ṣe torí ẹ̀ ní nítorí ọ̀la ni nítorí ọjọ́ wájú gbogbo tó pé yìí ní padà sí mọ́. Alhaji Ashanti mi ò mọ̀ wọ́n rí before, mo máa ń gbó kan dáadáa but mi no point láti meet wọn rí ìgbà tí Dr. Sikiru Ayinde Barrister wà láyé. Bẹ́ẹ̀ lọ sí gbogbo Barrister fans worldwide àti ní Nàìjíríà náà bẹ́ẹ̀ tó ń ṣe to the extent pé ilé yàgò àwọn Barrister fans club Nàìjíríà wọ́n tún máa rẹ́ wọn lọ sí Fuji Chamber tó máa pa bẹ́ẹ̀ tí wọ́n ń ṣe ní ọdọọdún ṣe jọ time February 9 ti birthday popsi ni ṣé ti December 16 tí wọ́n ṣaláìsí ni bẹ́ẹ̀ lọ tí àwọn èèyàn ń ṣe tí oníkálukú wọn dìde tí àwọn ọmọ orí from nowhere kò ṣe pé Barrister kó san wọn lápò kò dé pàà náà kó san wọn lápò owó ara wọn lọ́ fi ń ṣe bòkínì lọ́ fi ń rà lùbáríkà fún máyì. According to Al-Quran Hadith Ànábì Muhammad sallallahu alaihi wasallam, ó ní tókù bá ti kú gbogbo sàárà tí wọ́n ń ṣe fún wọn ló máa lọ ń bá wọn bí tó bá wà. Èyí táwọn ń ṣe tẹ́mi máa ṣe personally ọ̀tọ̀, èyí táwọn ọmọ dádùn àyókù náà bí tó bá kálukú wọn bá wà tó wà l'Amẹ́ríkà tó àwọn tó gbogbo náà ṣe ń kọ̀wọ̀ kò sẹ́ni tí kò wọ́n sẹ́ but èyí tó wà important èyí táwọn Barrister fans club tó ń ṣe worldwide tó ń ṣe tí gbogbo wa rí tó ọpẹ́ ní fọ́lọ́run bá Ọlọ́run á máa bùkún wọn gbogbo ibi tí bàtà bá ti ń ta gbogbo náà lẹ́sẹ̀ Ọlọ́run á bá wò lágbára Ọlọ́run bá gbogbo ọmọ náà àwọn náà jèrè wọ́n á jèrè ọmọ wọn lágbára náà àwọn náà jèrè wọn náà wọ́n á pẹ́ tó àmọ́ bí a ṣe lè dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn in fact ọpẹ́ ní fọ́lọ́run alhamdulillah ọpẹ́ ní fọ́lọ́run. Àwọn kan máa bèrè pé gbogbo àwọn tí wọ́n benefit lọ́dọ̀ late Alhaji Barrister ṣé gbogbo wọn ni wọ́n padà tẹ́yìn mọ̀ show appreciation? I heard about few because èmi ti wà ní France mi mọ̀ much lọ títí mọ́ but mo ń gbọ́ fáwọn ilé sọ very few lèèyàn rí but èyí táwọn Barrister fans club when Barrister was alive there was nothing like Barrister fans club lórí social media everything but gbogbo wọn dìde Barrister fans club wọ́n wà nígbà yẹn pé Barrister fans club ní Kòròdú ní Kaduna ní Kano gbogbo àwọn yẹn wà but ìgbà tí ó tún wá ṣaláìsí gbogbo wọn wá tún come up gan tẹ́gbó lówó púpọ̀ náà ìlú ìbò ni mo wà yìí mo dẹ̀ mọ́ ní kíyàn máa ṣiṣẹ́ nínú owó iṣẹ́ èèyàn kó tún máa fi ṣe remembrance bàbá oníbàbà tí ò ṣe bàbá tiẹ̀. Wow. No. That is love. Ìfẹ́ ẹ̀ ti pọ̀ jù. Ó ti pọ̀ jù. Alhamdulillah. Ìfẹ́ ẹ̀ ti pọ̀ jù. Alhamdulillah. Ìfẹ́ ẹ̀ ti pọ̀ jù. Tí ọmọ èèyàn bá dẹ̀ nífẹ̀ẹ́ èèyàn Ọlọ́run bá gbọ́ Ọlọ́run bá ló nífẹ̀ẹ́ èèyàn kò ń ṣe èèyàn wàláì Ọlọ́run bá ló ní ìfẹ́ èèyàn. Ọ̀tọ̀ nìyẹn. So ó dáa kí èèyàn máa ṣe dáadáa. Ó dáa kí èèyàn máa ṣe dáadáa láyé. Láyé Ọlọ́run. Ìyẹn ló fi sọ story kan nígbà yẹn tó ní Alhaji Niru which is the brother to late Sikiru Ayinde Barrister tó sọ pé àwọn máa ń dìde lórí bẹ́ẹ̀dì fún bàbá Barimade àti màmá ẹ̀ this story tó ń sọ yìí is not true. Ayẹlẹ o ìbọn
báwo ni ẹni tó nílé ó gba Alhaji Wasiu sílé ọmọ ẹni tó ní àbúrò ẹni tó nílé kò dẹ̀ gbónúlé yẹn kò ní yàrá nulé yẹn Barrister dẹ̀ jẹ́ kí tẹ́ bá wò nínú gbogbo ohun yẹn ẹni tó kọ́ ẹbí mọ́ra ni so ìtọ̀tọ̀ pàmbẹ̀ yẹn is out of it it's 100% out of it.